ipò òkú tí kò fi ẹ̀mí wa sí ipò òkú pẹ̀lú, ṣùgbọ́n tó fi ìgbàlà rẹ̀ kárí wa ká lè kà wá kún àwọn ajogún. A wí pé ògo fún Jésù Kristi lókè ọ̀run. Hallelujah. Nítòótọ́ láti ní ká má ṣẹ̀sìn, mo ká mọ̀ wípé èyí tí a gbúdọ̀ fọkàn sí láti mọ̀ ni wípé ní ilé wa rọjọ́ òní àwúrọ̀ kípe Ọlọ́run wa jẹ́ fún ọba ìṣẹ́jú díẹ̀ àti àwa tá ń gbé láìka náà wà ní ìrọ̀fẹ́ wà fún láti ṣẹ̀sìn nìkan. Àwọn kan ìlà gbúdọ̀ kíyèsí nítorí òpin ayé la wà ń sìn tí èṣù aládé ayé yìí ti kọjú ìjà sí ìjọ Ọlọ́run. Ṣùgbọ́n bí kò bá ṣe pé àwọn èèyàn ìjọ gan ti ká lára wọn ti mú ohun tí kò yẹ kí wọ́n mú, òun ló fà á tí èṣù fi ráyè láti lè ṣe ohun tó ń ṣe sí ìjọ ènìyàn. Ẹni ká ohun tí ìwé Àìsáyà sọ fún wa 24:5 ká mọ orísun ogun tó ń ja gbogbo ayé lọ́wọ́ yìí, pàápàá jùlọ àwọn Kìrìsìtẹ́nì. Isaiah 24:5, I prefer the English language. Kí ló sọ fún wa? Isaiah 24:5. Nobody. The earth also is divided under the inhabitants thereof. The earth also is divided under the inhabitants thereof. Because they have transgressed the laws. They have transgressed the kojú mẹ́ta lọ mẹ́ta péré náà ni kẹ́ máa kà á. They have transgressed the laws. 1. Change the ordinance. They have changed the ordinance. 2. Broken the everlasting covenant. They have broken the everlasting covenant. 3. Kàwé síwájú. Therefore have thou caused before the earth. And they that dwell therein are desolate. Therefore the inhabitants of the earth are bond. And few men left. Ẹ kà ní Yorùbá verse 5. Jókòó. Ilẹ̀ pẹ̀lú sì di àìmọ́. Ilẹ̀ di àìmọ́. Ní abẹ́ àwọn tí ń gbé inú rẹ̀. Ẹ rí báyìí. Àìmọ́ ni virus tá à ń sọ yìí báyìí. Àti ibi tó mọ́ tẹ́lẹ̀ rí kó tó dé ló ti sọ bẹ́ẹ̀ di àìmọ́. Ibi tó wá jẹ́ àìmọ́ gan kó tó dé ó wá tún ní àìmọ́ sí. Ilẹ̀ wá di àìmọ́ fún àwọn tó gbé inú rẹ̀. Àwa bẹ̀ sí wora wa lọ́wọ́ yìí sí báyìí sí pé kò sẹ́ni tó pé àwọn ẹni tó láàrùn náà lára. Kò wá sí ìjẹ́rìí mọ́ fún ẹnì kejì sí ẹnì kẹta láti ẹnì kíní dé ẹnì kejì mọ́. Tí bá bọ́wọ́ sí mi ò mọ̀ bóyá ó ti kárùn náà. Tí bá fà mọ́ra mi mọ̀ bóyá ó ti kárùn náà. Tí bá fẹnu kò ní ẹnu gẹ́gẹ́ bí mo ti wí mi mọ̀ ó ti kárùn náà. Ẹ rí báyìí. Nítorí kí ni ẹ kàwé? Nítorí wọ́n ti rú òfin. Ẹ ti rú òfin àkọ́kọ́. Wọ́n pa ìlànà dà. Ẹ ti pa ìlànà dà ó dé kejì. Wọ́n dá májẹ̀mú ayérayé. Wọ́n dá májẹ̀mú ayérayé ó di kẹta. Nítorí náà ni ègún ṣe jẹ ilẹ̀ run. Àwọn tí ń gbé inú rẹ̀. Mo bọ̀. Ẹ rí báyìí. Ẹ ti rú òfin ní ìkíní, ẹ ti pa ìlànà dà ó ní kejì, ẹ wá dá májẹ̀mú ayérayé. Ẹ wá ṣe mẹ́ta náà. Hallelujah. Ẹni ọ̀gá ń ṣe wá sí ibi òlẹ́ fọmọ ṣeré. Ẹni pé fún yẹ kí ẹgbẹ́ lọ́ta. Hallelujah. Ìkíní ló bí kejì, ìkejì ló bí kẹta. Ẹni bá rú òfin kò lè pa ìlànà mọ́.
ẹni bá rú òfin adàlànà ni nítorí òfin ló máa fi ojú ẹ̀ mọ̀nà sílànà, òfin ló máa la ojú ẹ̀ kọlọ̀ pé eléyìí ìlànà ló jẹ́. Ìdí tó fi le fún ọ̀pọ̀ èèyàn láti lè pa ìlànà jọ mọ́dà ju pé òfin kékeré gan tó bí wọn ní ìjọ wọn ti pamọ́. Yẹn la sọ bí ọ̀sẹ̀ méjì àbí kẹta kọjá sẹ́yìn wípé ọ̀nà méjì ló pín sí, òfin gbogbo ìjọ ó wà, bẹ́ẹ̀ ni òfin tiẹ̀ gangan ó wà. It's as simple as that. Ọjọ́ bá ti kóra ẹ̀ jọ ní méjì mẹ́ta lórúkọ Olúwa tún fi lófin. So that becomes an association law for you from God, for all of you in that association. Ọjọ́ bá ti tú association náà ká, no problem, ẹ free. Ìjọ mọ́ ó fún wa lófin tiwa, ó fún wa nílànà. Ṣùgbọ́n ọjọ́ tí wọ́n wá tó wá ṣọ́nà tó tẹ̀físọ́kàn kó fẹ́ dé ọmọ sẹ̀lẹ̀, tí wòlíì yẹ mú tó ní ọmọ ìgbàlà, ibi ní ìgbàlà ẹ wà, kò sí gbòmìnira lè gbà náà. Ó kọ́ la gidi náà létà ó sọ̀kàn, ó ṣe àsímọ́. Má gbàgbé ohun tó sọ fún ẹ lọ́dọ̀ àkọ́kọ́ tó wá ṣọ́nà. If you find it hard to adhere to that instruction of that day, there is no way you abide to our own tenets here. As I said, this Isaiah, one step follow the other ni. Tó bá ṣẹ̀ sí kan àti pa ìkejì wọn máa nira fún ẹ. So àwọn tó bá tó rú òfin tí wọ́n dá ìlànà nù, ẹ̀kẹta wọ́n máa padà dá májẹ̀mú ayérayé. Kí dẹ̀ ni májẹ̀mú ayérayé ó la àṣìkà lẹ́ni. Àwa kì yóò kú ikọ̀ bí kò ṣe yíyẹ ṣẹ́ mọ́ yọmọ sílẹ̀ tó kú lọ́sẹ̀. Àtolùṣọ́ àtọmọ ìjọ. Just this June alone, but come out in June. Today is June 21. 21 good days that in June ní báyìí sí. Ṣé ọmọ sílẹ̀ tó ti kú? Kì í ṣe nípa àwọn coronavirus ni. Just the natural death. Èso dẹ̀ lè tó corona. But síbẹ̀ la dẹ̀ ní àwọn ọmọ ayé tí wọ́n ní corona wọ́n dẹ̀ yìí. Wọ́n yẹ sọ fún gbé kò sí kan ní corona ìjàre. Kákọ̀ wà bẹ́ẹ̀ náà nìkan dẹ̀ wọn lábẹ́rẹ́ kára dẹ̀ yá. Ṣùgbọ́n ètò kọ̀ ní common malaria ó dẹ̀ bá lọ. And such a person will boast wípé unto 30 years nísẹ̀lẹ̀ yìí. You open your mouth to tell the world that you have been using 10 years and your life is in shambles. Your life is in disarray. Your life is in big problem. Because what? You fail to check yourself in this three. Àṣìlẹ̀ ń gbọ́dọ̀ ròyìn ìbádàkẹ́lẹ́ yẹra ẹ̀wọ̀n movement àkọjá ní tọ́ka Isaiah 24 verse 5. Dẹ́kọ̀ máa rí létí ẹ̀ látòní. I don't know why. Ìjọba jẹ́ kó lè bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lè. Ẹ tún kà on verse 5. Ilẹ̀ pẹ̀lú di àìmọ́. Ó jẹ́ àìmọ́. Lé abẹ́ àwọn tí ń gbé inú rẹ̀. Nítorí wọ́n ti rú òfin. Ẹ rú òfin. Kí lòfin tó sọ fún ẹ? Èyí tó sọ fẹ́ lójú oúnjẹ o gbàgbé. Ètò kánú ẹ mọ́ o pamọ́. Ìwọ tó lè pa òfin ẹni tó ń rí mọ́. Aya tí ò lè pa òfin ọkọ mọ́. Ọmọ tó lè pa òfin ọ̀gá mọ́. Ọmọ ìjọ tó lè pa òfin olùṣàgùtàn mọ́. Báwo lè fẹ́ pa òfin Ọlọ́run mọ́? Ask yourself that question. Tenant tó lè pa òfin landlord mọ́. Ask yourself that question. Báwo lè pa òfin Ọlọ́run mọ́? Olóṣà ló ní ilé ẹ̀ kí wọ́n tó wá gbalé lọ́wọ́ ẹ̀. Ó dẹ̀ ní kẹ́ máa tọ̀ síbí olóòlè gbà. Ó ṣàsanwó lé. Òun ló dẹ̀ bí ọlọ́run ṣòkò kí léyìn lórí náà. They are justified. Nígbà tí common institution ẹ̀ lè gbà ó máa fògùn tì lẹ́yìn fún gbà ẹ̀. Ẹni bá tọ̀ síbí kó má la kòjọ mọ́. Abẹ́sì máa complain ká tó wọlé àlẹ́ ẹni tó pọ̀ gan. Nígbà tá a wọlé àlákòjọ mọ́ bẹ́ẹ̀ ni owó ti ẹ̀ nìyàn. Nígbà tó fún ní kìlọ̀ pàtó fẹ́ gbalé ẹ̀ ṣe gbé ìyá ẹ má wọrí. Àwọn àgbàlẹ̀ òbí òfin ti pọ̀ jù. These are natural things we should know, basic things that we should check and see if you are justified or not. Ẹ kú òfin ẹ rí báyìí. Even if it is the will of God that this coronavirus will come, now the Christians will check themselves or the Celestians. Ṣé àwọn tí ìró òfin báyìí? Òkìkí ní ìdílé òfin márùn-ún wá. Ṣé fi bá àwọn aláìgbọràn wí ni? Ṣé mi jọmọjọmọ ṣé mi sì lẹ́ra àwọn aláìgbọràn pé bàbá karùn-ún náà? That should be our mentality. Yẹn yẹ kó jẹ́ ìlàkà ìwà ìrònú wa.
ṣùgbọ́n tá a bá ti bọ́ sí ìpele yẹn a máa dà á pọ̀ mọ́ ọmọ ayé ni gbẹ̀yìngbẹ̀yìn. Èkejì. Wọ́n pa ìlànà dà. Ẹ rí kan báyìí, ẹ dá lànà nù. Ó ní ayé ti wọ́ sẹ́gbẹ̀ẹ́ kan, Sátánì kiri fún ìtìjú. Ẹni bá dẹ̀ pa ìlànà dà, ìtìjú ló máa kẹ̀yìn ayé ẹ̀. Lè ṣe máa rí ẹlòmíràn nígbà kan rí ẹ̀rí ẹ̀ ló sọ aláìgbàgbọ́ di onígbàgbọ́, ṣùgbọ́n ní òpin along the journey bí ọdún 7, 5 sí 10 ayé padà bí aláìgbàgbọ́ náà. Ó tà sọ yẹn o. Ìwọ tí ẹ̀rí ẹ ló mọ aláìgbàgbọ́ di onígbàgbọ́, ṣùgbọ́n nítorí pé o ṣẹ̀ sí òfin ó dára nánú nínú ìrìn àjò náà ayé ẹgbẹ́ wa padà dàbí aláìgbàgbọ́ ìgbàanì wájú onígbàgbọ́ tó wá tọ́ sọ́nà. Ẹ ti rí ìtìjú báyìí. That is why day in day out you should check yourself if I have not changed the ordinance, tenets, statutes. Ọ̀pọ̀lọpọ̀ òyìnbó ní ìwé mọ́ fi pè ordinance. Deuteronomy 29:29. Kí ló sọ? The secret. Deuteronomy 29:29. Yes, sir. Mo gbọ́. The secret. The secret things belong unto the Lord our God. But those things which are revealed unto us and our children forever. Forever. Now, Deuteronomy 6:1-2. Deuteronomy 6:1-2. Ǹjẹ́ òye òfin 1, ìlànà 2 àti ìdájọ́ 3 tí Olúwa Ọlọ́run yín ti pa láṣẹ láti máa kọ́ yín. Kó máa kọ́ yín. Kí ẹ̀yin kí ó lè máa ṣe wọ́n ní ilẹ̀ níbi tí ẹ̀yin ń gbé lọ láti gbà. Kí ìwọ kí ó lè máa bẹ̀rù Olúwa Ọlọ́run rẹ. Láti pa gbogbo ìlànà rẹ̀ àti òfin rẹ̀ mọ́. Àti èmi fi fún ọ. Tí èmi fi fún ọ. Ìwọ àti ọmọ rẹ. Àti ọmọ rẹ ní ọjọ́ ayé rẹ gbogbo. Kí ọjọ́ rẹ kí ó lè pẹ́. Kàwé. Nítorí náà gbọ́ Ísírẹ́lì kí ẹ sì máa kíyèsí láti ṣe kí ó lè dára fún ọ àti kí ẹ̀yin kí ó lè máa pọ̀ sí i ní ọ̀pọ̀lọpọ̀ bí Olúwa Ọlọ́run àwọn bàbá rẹ ti ṣe ìlérí fún ọ ní ilẹ̀ tí ń sàn fún wàrà àti fún oyin. It's as simple as that. Who told you God to change your ordinance? No, you will not. That's why up until now the ordinance that God has gave to Abraham ni àwọn ọmọ iṣẹ́ ṣe pamọ́ dèmí ni wọ́n ṣe gba Jésù gbọ́dọ̀ gẹ́gẹ́ bí olùgbàlà. Olùwáyé ìlànà dà tọ́lọ̀ fún baba Abraham, we don't know you. Àwọn ọmọ ṣe bí ẹ̀ náà káwọ́jábá látọ̀run ń sàbá gbà ẹ̀ gbọ́. Ṣùgbọ́n àwọn ìjọba látọ̀run wọ́n ṣe bá lọ́sibítù gan tó dáa wọ́n bí ọ̀nà àbàtà ní ìjọ́ tó ń bọ ẹran. Ní ibùjẹ ẹran wọ́n ní ká máa pè é lóbi olùgbàlà irọ́ o. Let us hold on to the ordinance of our fathers. Mo dẹ̀ rántí proverb ló sọ ìbá wọn jáde tó sọ pé ká má pa the landmark of our fathers. Towards the end of the proverbs ló máa sọ from 27 to 29 ẹ wá jáde. Ayé ta wá ń sìn ayé àwọn tó pa ìlànà tó pa ipa ọ̀nà bàbá wọn dà láti ṣe tiwọn. Wọ́n dẹ̀ mọ̀ pé ó dìgbà tó bá rìn nínú ọ̀nà bàbá rẹ la máa láti ẹ fún ẹ. Ṣùgbọ́n nítorí pé ìwọ fẹ́ establish tiẹ̀, you want to establish your own part in life. You tend to ignore disdain the landmark of your fathers. Hence, God will stand afar and look at you. Ìtọ́nù ta kàtọ́ sí ó dé ká mọ̀ pé ìlànà ta fi fún àtòfin àti ìdájọ́ fún ìwọ fún ọmọ rẹ àti ọmọ ọmọ rẹ 1947 àti fún wa ní àwọn ìlànà dé ní Celestial 73. Ọlọ́run ti sọ pé èyí tó ń sọ òun ṣe mistake ni òun fẹ́ yí padà yírọ̀ ṣùgbọ́n tó pé a ti fi sílẹ̀ láti 85 a máa wọ àrùn until we go back to that ordinance
tàbẹ̀ sí ní òtítọ́ rẹ̀ a wá fi ohun tuntun lé wa a wá fi ìrọ̀rùn fún wa. Wọ́n ti rí which of the verse landmark 28 says, "For the transgression of a land to be and not prince thereof." Yeah, come on, son. Hallelujah. Hallelujah. Káwọn méjì àbí mẹ́ta máa wá jáde káka ẹ̀kọ́ èyí. Ta ló wà ńbẹ̀? Ẹ̀kọ́ àkọ́kọ́ èyí. Just give me a verse. Ká sọ̀rọ̀ díẹ̀ lórí ẹ̀. And second lesson, ẹ múra sílẹ̀, just one verse. Kí ló sọ? Ẹ̀kọ́ kìíní. There is that scattereth, and yet increaseth, and there is that withholdeth more than is meet, but it is tended to poverty. There is he that scattereth, and yet increase, and there is he that withhold more than is meet, but it tend to poverty. Ẹnìkan wà tó ń fọ́nká ó sì ń pọ̀ sí, ṣùgbọ́n ẹnìkan wà tó ń háwọ́ sí kìkì àìní ni ó dẹ̀ ní o. Ẹ má gbàgbé àfihàn wípé kò sẹ́ni tó ní láyé. Let me shock you, everybody is a millionaire on earth. Everybody is a billionaire on earth. Everybody is a trillionaire on earth. But do you know why there is a difference between you and the richest man in Africa, Dangote? You have millionaire excuses for you not to worship God. Why he has millionaire in money. You have millionaire of dreams and words. You can give advice to everybody on earth on how to make money. But you have millionaire of excuses not to move an inch, but to sleep. And those you advised, we work on your words, and you have millionaire of profits, of millions of profits, sorry. You have millionaire of prophecy. Ẹ gbàgbé ibi tá a dé ń jẹun mọ́ yìí, kò sí ohun tí kan tó lè sọ fún wa. Ogo tí wọ́n ní fẹ́ sọ fún mo ti mọ̀. Bẹ́ẹ̀ni, you have millions of prophecy, millions of spiritual messages, but never have you for once take a bold step to bring those prophecies to fulfillment. That's why I said you have millions of excuses. And you're a millionaire. Why are you late to church? Why did you fail to contribute that money? Why do you fail to contribute your house rent? And you understand this code? You have millions of those excuses that nobody can conquer you with that excuse. I love that 25, verse 25 now. 11:25. Ọkàn ìṣòro ilé a ò mú sanra. Ẹni tí ó ń bomi rin òun tìkára rẹ̀ lé a ó sì bomi rin pẹ̀lú. Jẹ́ mọ̀ pé ọkàn ìṣòro ká fẹ́ mú sanra ní ọkàn tí a ti pa ẹ̀mí dáláre. Òun láti ti pa ẹ̀mí tú sílẹ̀. 2 Corinthians 3 verse 16. 2 Corinthians 3 verse 16. Ṣùgbọ́n nígbà tí òun bá yí padà sí Olúwa, a ó mú ìbòjú náà kúrò. Ǹjẹ́ Olúwa ni ẹ̀mí náà? Olúwa ni ẹ̀mí náà. Níbi tí ẹ̀mí Olúwa bá sì wà, níbẹ̀ ni òmìnira gbé wà. Òmìnira gbé wà. The more reason why people find it hard these days to give, because their heart, no wonder tí Sáàmù oṣù yìí sọ fún wa ní last verse 7, ó ní mú ọkàn mi kúrò nínú túbú. Ẹ rántí 1:7, mú ọkàn mi kúrò nínú túbú. Ọkàn tó bá wà nínú túbú á wà narrow minded. Á jẹ́ ọkàn tó wà nínú, kí n má sọ pé ìpamọ́, á jẹ́ ọkàn tó wà nínú ìhámọ́, àhámọ́. Tí bá lọ fún yàn sí mi ò ní nímọ̀. Categorically, look at your tithe. Out of 100,000 you have, the moment you remove 10,000 out of it, owó yẹn ti bàjẹ́. Abẹ́kọ̀
ọmọ àwọn 90 lójú ha professor only 40,000 professor king of income professor school some 25,000 that will be your calculation. ṣe rí ọkàn tó bá ti ń rò bẹ́ẹ̀ ní ọkàn tó ṣe wà ní túbú it's better you start praying today. mú ẹ̀mí mi àtọkọ̀ mi wọ́n ti rí Psalm 140:7. mú ọkàn mi jáde kúrò nínú túbú. kúrò ní túbú. kí èmi kí ó lè máa yin orúkọ rẹ. kí èmi kí ó lè máa yin orúkọ rẹ. of recent ló ṣe yé mi ìdí tí Psalm 100 sọ pé ẹ lọ go to his court with praise. wọ́n ti rí Psalm 100 nígbó ló sọ verse 5. ẹ lọ sí ẹnu ọ̀nà rẹ̀ tí ẹ̀yin tí ọpẹ́ àti sí àgbàlá rẹ̀. Enter into his gates with thanksgiving. Enter into his gates with thanksgiving. And into his courts with praise. Into his courts with praise. Hallelujah. Hallelujah. Ṣẹ́ni kàtíkọ́ríkà ní ṣẹlẹ̀ wọ́n fún wa ní fíìmù bẹ́ẹ̀ wò ní. Ẹ̀rí ṣẹlẹ̀ kí la máa ṣe fẹ́ gbọ́ pé ìta àti màkọ́ ìta ò ṣe bẹ́ẹ̀. Ìta ló wà tọ́pẹ́ lọ́dọ̀ wà ń ta. Lẹ sí ẹnu ọ̀nà rẹ̀ pẹ̀lú ọpẹ́ ni. Kò ní kó máa kọrin bẹ́ẹ̀. Ìtọ́jú ọ̀tá yẹn ìjọ́sì lójú kọ́lọ́ máa jáde ìjọ́sì. Nígbà tó bá ti ká ilé àtàn àwọn ọmọ àgbàlá rẹ̀ wà pẹ̀lú kíni. tí wá tí yìn. pẹ̀lú yìí àti rí ọpẹ́ ìta inú bí ìlàfẹ́ lẹ́nu ẹ̀. The one I was explaining to you 2 weeks ago. Ọjọ́ ìkúrò ọmọdé náà. I can remember láàárọ̀ pàtàkì sí. Tá a ṣàlàyé fún wa dance praising God in the dance. Wà wá síbi wà rò bóyá kí ìmọ̀ tó fi pẹ́ ló wà lówó Ọlọ́run lójú. Tó bá wà lọ́fà lójú bí àpò wa mọ́tò rí. Wọ́n náà lójú ohun tó wọ́n náà lójú ló wà lọ́kọ̀ ẹ̀ olóde wà nínú jú ẹ̀ tí wà máa jó tí wà máa yọ̀ ayọ́gbẹ́ ṣojú kánù mẹ́ta iná lọ́dún ṣe pẹ́ kò lè yé ó mọ̀ wípé inú àgbàlá ẹ̀ ìyìn ló fẹ́ rí lákọ̀ iṣẹ́ gbọ́dọ̀ dapọ̀ láti kọrin tọ̀run fún wa kí àwọn tòkè bá lè sọ kakọ́ lè pé nítòótọ́ èyí la fẹ́ rí ó fara hàn pẹ̀lú ọpẹ́ ìta ó tún wọ́n ṣọ́ọ̀ṣù wà pẹ̀lú ọpẹ́ kò pé ó dá láìní ẹ̀rú ni kò sí èrè ọpẹ́ fún ẹ̀. So ìmúra nìta wà àti múra ọkàn ẹ kí ló jẹ́ kí lè fara jó ṣé àdènà mi ò gba tiẹ̀ ní sáré bá lẹ́sẹ̀kẹsẹ̀ rẹ pẹ̀lú everybody ń ta ẹ ó fẹ́ yín ẹ so that your mind will be free to dance. So he appeared before him into his court with praise ni. Kò nú ẹni ẹni tó pé akọrin tí ń kọrin òṣì tí kò bá tiẹ̀ mú. Let me tell you the truth, sẹ́lẹ̀ as of food wọ́n máa ń fún ọlọ́pẹ́ lórí. Ohun tí mo sọ yé yín o. Ó yé wa. tó ṣe pé ẹni tó lọ fẹ́ ni ó mú orí jáde. Bẹ́ẹ̀ni ẹ̀fẹ́ sáà tàbá tí bọ́ sí ìpele àkànṣe ọpẹ́ wọ́n á bèèrè rẹ̀ ṣẹ́ lọ́pẹ́ ṣẹ́ lórí tó bá ti bẹ́ẹ̀ ni mo lórí wọ́n kọ́ dẹ̀m àwọn jákùjákù tó wà ń bí nìyẹn. Tó bá ló gbàgbé mẹ́sẹ̀jì yẹn ó rántí ọpẹ́ tó fẹ́ fi ọpẹ́ wá tù wá lójú kọ́ mo ló ṣọpẹ́ lájú lẹ́bẹ̀tẹ̀ wá gbàgbé orin táwọn sọ pé tó bá ti gbọ́pẹ́ wá o tẹ́kọ̀ kọrin mẹ́tẹ̀ẹ̀ta àkọ́kọ́ iná mẹ́rin yòókù àkọlé ìgbèkùn fún ọ ṣùgbọ́n mẹ́tẹ̀ẹ̀ta ìgbọ̀ngbọ̀n ọ̀dá láìní ìrú eléyìí kẹta wá gbàgbé akọni sí àfihàn lórí ọlọ́run lórí ọ̀fẹ́ ni àwòrì èdè ká fọ́pẹ́ fún máa parí ọpẹ́ ó tán nìyẹn ó lọlé pẹ̀lú wa àti àìgbọ́n rẹ. We should learn to do things in its order. In English, rather verse 25. Proverbs 11:25 in English. Nobody. The liberal soul shall be made soul shall be made fat. The liberal soul shall be made fat. Because in Colossians 3 verse 17, the soul has been given liberty by the Spirit of God. The soul has been given liberty out of prison in Psalm 42. Proverbs bá fẹsẹ̀ múlẹ̀ fún wa pé the liberal soul shall be made fat. Ọkàn ìṣoore, ọkàn tó máa ṣoore ní ọkàn tàti fún lómìnira. Because you know that whatever thing I give, you will lose láyé. I told you, whenever you are giving, whenever you are sowing seed, let your voice be on that thing.
wọ́n ní kádà 1,000 ṣọ́ọ̀ṣì kọ́ give up owó yẹn láìsí lọ sí tó bá gbọ́ àsán lórúkọ owó tó dá. These are the truths that wọ́pọ̀ ènìyàn ọ̀mọ̀ tá à ń kó wa. Wọ́n ní ká ṣe ilé fún ìgbélékèlé mọ́ rẹ àti fún àṣelé mọ́ rẹ eléyìí tó sì níyàn láyé mi fífún mi. Especially things that has to do with God, the house of God. Ẹgbẹ́ pé house of sẹ̀lẹ́kọ̀ lẹ pé ilé Ọlọ́run lẹ pé wọ́n wá ní ẹ̀dẹ́ ká dáwó afẹ́fẹ́ ṣe nǹkan ilé Ọlọ́run inú èrò gbé yẹn gbọ́dọ̀ dáwó kí lè gba ìpín ńlá. Káná sọ pé ẹ̀dẹ́ ká dáwó àrídìlọ tún lè kíní kan ṣe ó yẹ pé gbèsè máa rò pé ilé ẹ̀sẹ̀ àkúmọ̀ bí ogun lọ́ fi kọ̀ kí lọ dáwó gbóhùn lọ́sàsán ẹ̀wọ̀n ìdáwọ̀ kan you are justified. Ṣùgbọ́n ilé Ọlọ́run kò sẹ́tẹ̀ lè fi owó ogun kan ilé Ọlọ́run. Náà láti bá sọ fún wa pé owó tó mọ́ ló máa kọ́ mẹ́kọ́ dé ní àwọn wá ìmọ̀ tí wọ́n dá iṣẹ́ náà ń kó jẹ lára ara wọn níbẹ̀ ni tí Jésù máa fi dé wọn máa kó jẹ lọ ni ó di ọjọ́ tí ó mọ́ ẹ̀ bá dé kílẹ̀ tó owó mọ́ náà ó ní owó tèmi àti ẹ̀ ń dá lé mọ́ yìí ṣùgbọ́n náà ìwọ náà tún lè mú wá ìmọ̀ wá sílé mọ́ náà táwọn máa lọ rẹ̀ mìtì lókè nígbà tó bá ti fi èrè jẹkújẹ ta ọjà ẹ̀ ṣe bí iṣẹ́ àwọn 10% wà ó dáadáa mẹ́wàá yàtí síbi ìyọ̀sẹ̀ bọ́kọ́ pẹ̀lú ìṣubú àti ìkọsẹ̀ ohun tá à ń sọ. So you must be very careful oṣù 419 wọ́n wá fún ẹ ní èrè tiẹ̀ ó gbọ́ dáwọ́ ẹ̀ ṣọ́ọ̀ṣì ló fi raṣọ ló dá ṣàgbàdúrà sí ní ọbẹ̀ ọlọ́run náà mọ̀ wípé gbẹ̀yìngbẹ́ wà bá wọn kọ wípé gbogbo àlà lọ́wọ́ ń bẹ bí ìṣẹ̀lẹ̀ ṣe dà yé gbogbo àlà bọ́ ẹ̀mí o ilé bá wọn lọ́wọ́ ń bẹ. Ẹ ti rí báyìí ẹ ti rí pé láì nìkan ni ló ti so pọ̀ gan so kò má rò bí àwọn àgbà yẹn ní irọ́ ó bẹ̀ látòrí ìbò ọmọ ìjọ ṣòwò tó da ṣòwò tó mọ ṣòwò títọ́ de ṣé ìdámọ̀ ẹni 10% àbí 55% àbí -2% ló ń dá ní ìdámẹ́wàá nígbà tó bá pín tán lókè tán kò ní sèrè fún ẹ ohun táyé ṣe náà kò ní dúró because this church is a spiritual church everything will be scrutinized by God a máa yẹ̀wò fínífíní gbogbo ìpátá ló máa la iná kọjá ìgbàgbọ́ tó lóò ní ó máa la iná kọjá kó lè fún ẹ ní èrè òtítọ́ tó lóò ní ó máa la iná kọjá ìfẹ́ tó ní sí ọmọlàkejì ẹ ó máa la iná kọjá tó bá la iná kọjá tó dẹ̀ ṣubú sínú iná kì í ṣe ìfẹ́ ẹ̀tàn ni kí dẹ̀ ní iná tó máa là kọjá tí ìṣòro bá dé ṣe lè lónú ìfẹ́ yẹn tí ìṣòro bá dé ṣe lè lónú ìgbàgbọ́ náà coronavirus dé sí ọgbọ̀n iná gbàgbé ṣọ́ọ̀ṣì ọgbọ̀n iná gbà bí ẹ̀sìn gan ẹni bí wọn ló ṣèṣì wákàtí díẹ̀ a ní corona ẹ̀wọ̀ fún ọ̀n láyé báwo corona ṣe fún láyé ìjọ kò yé mi o ṣe ní ilé isolation center ni ó ṣe fún láyé àbí ilé ẹ̀rọ ti quarantine àwọn èèyàn ìkò ìsáyé láti ṣe ẹ̀sìn wákàtí méjèèjì we are living in deceit and lies ló máa jẹ́ padà sórí àìsàtàkà ní ìbẹ̀rẹ̀ that 3 things ẹ ti kú òfin ìlànà ẹ ti pàtì má jẹ́ mú ayérayé tó wá wà fún pé ẹ ní kú alábẹ́mà bí wẹ́rẹ́ irọ́ ni ìdákẹ́lá máa ṣẹlẹ̀ nígbà tí àkèdè wá ṣẹlẹ̀ ẹ wá rí ó wáyé ká wá tó ìpè láti bẹ̀rẹ̀ ìrìn àjò ká lọ pa òfin mọ́ irọ́ àwọn padà sórí àdúrà ló lè ṣe àdúrà ló lè ṣe àdúrà ló lè ṣe o Olúwa ṣẹ́gun fún mi ọlọ́gbà mi lákòdè ẹrú òfin o mọ tí òun lè do why lie to yourself láti gbọ́ àdúrà ló máa gbà ẹ́ là padà síbi òfin eléyìí tí mo ti pàtì Olúwa ṣàánú mi mo ti dé láti pa òfin náà mọ́ nígbà tó bá pa òfin náà tó gbè fún agbára láti lè pa ìlànà ẹ̀dà láti ṣe ìlànà ẹ̀ àwa fún ẹni agbára ìlànà wà bẹ̀ sí máa pamọ́ fúnra rẹ̀ ló máa mú ẹdẹ má jẹ̀mú ayérayé táfìdí ẹ̀ka àti Jésù máa fi dé tó bá yẹ nígbà kan ó sọ fún ẹni pé ogun máa ja ayé àwọn máa ja ayé ṣùgbọ́n ìwà àtàrà yẹ ẹ̀ ní kú. If you go back to that law and abide in his ordinance amú májẹ̀mú yẹn ṣe kó máa jà ní gbogbo àgbègbè ẹ torí májẹ̀mú Ọlọ́run wà fún ẹ kò ní súnmọ́ ilé ẹ. That is God in his infinite power and infinite mercy. So ẹbẹ̀ sí wọ́ra yín gbogbo aláti mọ tẹ́kọ̀ọ́ ìní sọ ká máa ṣe orí ká máa ṣe gbá ká máa ṣàwọn but a heart or a soul
tó máa ṣoore ní ọkàn tí kò sí nínú túbú. Báwo la ṣe ń gba ọkàn kúrò nínú túbú bí kò ṣe kí ọkàn náà kó pa òfin mọ́? Ó ní ìmọ̀ àkótó sọ̀rọ̀ kan, ó ní ẹni tó bá sì kò fi mọ́ yóò la. Ṣẹ́rántí rìn ẹ̀ Ezekiel Simba tó máa mọ nínú nọ́mbà wo ni? Kí ni ìyẹn sí? Olúwa ọba ìgbàlà yóò gbà wọ́n tí rẹ̀ là. Gba mú nọ́mbà yẹn. Ìṣẹ́gbọ́n náà mo sọ yẹn. Iṣẹ́ òtítọ́ àbí àtìfẹ́ ló sọ ní bàbá ọ̀run fẹ́. Ẹni tó bá sì kò fi mọ́ yóò là ló sọ. Ẹ ti wà. So, ẹni káwọn ìrìn àjò ẹ síra wọn. So also a second lesson. Ẹni bá fún mi sí pàtàrà yóò ká ìdí ìbàjẹ́ nípa tẹ̀mí nípa tẹ̀mí. Ẹni gbọ́ last liver ẹ̀kọ́ kejì yẹn. There is something in that last livers. Ǹjẹ́ ẹni tí. Wọ́n ti rí púpà sí wá jáde landmark. Second lesson. Nà mo ń gbọ́ second lesson last livers. 10. Ǹjẹ́ ẹni tí ń fi irúgbìn fún afúrúgbìn. Ẹni tí ń fi irúgbìn fún afúrúgbìn. Mo ń gbọ́. Àti àkàrà fún oúnjẹ yóò fi irúgbìn fún ìyè. Ẹ kíyèsí Yorùbá yẹn. Ẹni tí fi irúgbìn fún afúrúgbìn. Who is that person? God. That is why sometimes ago I once taught you. There is nothing like a man being a breadwinner of the family. Rubbish statement here. God is the breadwinner of the family. God is the bread provider of the family. You are just a channel through which God is using to provide for the family. Breadwinner of family and irony. All the subject wa jọ Ọlọ́run got the right to family and group mo wí pé òun ló ń ṣe. Òun kọ́ ló ń ṣe. Just like Sister Christ, God used El Joshua as a channel to liberate every one of us. Ká lè gbà kúrò nínú ẹ̀sìn kẹ́sì táwọn ọba láti ṣe. Ká lè gbà wá kúrò nínú ìlànà kílànà láti rìn tẹ́lẹ̀ kí ìṣẹ̀lẹ̀ tó dé. La ṣe lo Billy Joshua as a body, a channel sí gbogbo ayé. Ṣé mo yan àwọn ẹlẹ́sìn mọ́tò àdàpọ̀ mọ́jọmọ́ nígbà yìí tirẹ̀ ni, and even after his death. Ká ní òun rò bóyá Billy Joshua sọ pé àwọn nìkan láìsí àwọn kò sí ìbò mìíràn. After his death, kò ní sí kan mọ́ ṣẹlẹ̀ mọ́. Ṣẹlẹ̀ gba ti stop everything to stand up. But no, even after his death, thousands and millions are happening in Sele. That is to show that he is not him. God just used that body. So also is you. So ìwọ ló fúrúgbìn, òun ni ẹni tó fi irúgbìn fún ẹ. Ẹni tó fi irúgbìn fún afúrúgbìn. So nígbà tó fi irúgbìn fún ẹ, tó wá fúrúgbìn, tó ń gbìn nípa tara, wàá ká ìdí bàjẹ́. Ṣùgbọ́n mọ̀ wípé irúgbìn tó fi fún ẹ máa bèrè lọ́wọ́ ẹ̀. I don't know if you are getting it. Òun ló fi irúgbìn fún ẹ kó fúrúgbìn. Ó ṣàṣekú níbẹ̀rẹ̀ ẹ̀kọ́ yẹn pé àwọn tó fúrúgbìn pàtàkì nípa tí ó ká ìdí bàjẹ́. From verse 9, ń gbọ́. From verse 6. Ṣùgbọ́n èyí ni mo wí pé ẹni tí ó bá ń fúrúgbìn kíún. Ẹni tó fúrúgbìn kíún. Kíún ni yóò ká. Ẹni tí ó bá sì fúrúgbìn púpọ̀. Púpọ̀ ni yóò ká. Pause. Ẹni sùúrù. Òun ló fi irúgbìn fẹ́ tó fúrúgbìn kíún o. You should know that. Òun ló pèsè fún ẹ tó fi mú 7% wá sílé Ọlọ́run gẹ́gẹ́ bí tithe instead of 10%. That is why you are not being blessed beyond your capacity, beyond your imagination after you pay your tithe. Because you are not bringing 10%. Some of you just do your rough balance and just bring on money. Let me go and pay. Why are you deceiving yourself? I've been saying this for thousands of days. Why are you deceiving yourself? You don't know how to do the calculation. Oh, ní rí ìbùkún ẹ̀ 10% ló pè lọ́wọ́ ẹ̀ ọ̀ṣọ́bọ̀ tí parẹ́ wòlíì kan ọ̀tí nìkan ni pé ìjẹ́ ọmọ ènìyàn ẹ̀rọ adá bó ṣe wá sọ́kàn yìí rọ̀ 10% ló pè kò dẹ̀ ní kẹ́ mú wá fún àlùfáà mú wá kó ń jẹ́ balẹ̀ wà ní mọ̀ mi.
tó lára wa ó mọ̀ pa aláìní wà inú ibẹ̀ láti máa yọ fún aláìní ọ̀nà ọgbà ó jẹ ó mọ̀ pé opó wà níbẹ̀ láti máa mú fún opó ó mọ̀ pa àwọn àlùfáà wà níbẹ̀ láti fà ti máa jẹun. So why you bring in -12% or -1% or percent gan tí ó ṣe ní mass ló mú wá tí kò ní calculation ọ̀sáyẹ̀ oṣù jọpọ̀ mọ̀ wípé àtẹni tó fúrúgbìn kíú bí ẹ̀kẹ́ bìrì bẹ́ẹ̀ ní wára yìí ẹni tó fúrúgbìn kíú ẹni tó fúrúgbìn púpọ̀ ta ló fún ọ ní irúgbìn Ọlọ́run ló fún ọ. He is the one that gives you that seed tó fún ẹ níṣẹ́ tíṣẹ́ bí èrè fún ẹ ó wà nínú èrè ẹ mú 10% wá nínú èrè ẹ wọ́n fẹ́ ṣe ìkórè ìdáwó ìkórè ẹ nínú èrè ẹ wọ́n fẹ́ ṣe kan lé mọ́ ṣe báyìí ó tún kìlọ̀ fún ẹ pé tó bá dáwó báyìí má bèè lọ́wọ́ mi tó dáwó máa sọ èyí tí wọ́n bá dá fún ẹ ṣùgbọ́n onírara ò mi lè ṣe o tí bá lọ bèè lọ́wọ́ Ọlọ́run lọ ní kí lọ bèè kọjá strength mi rọ that is not God, that is your own imagination. And if God asks you to bring beyond your capacity ohun tó ní kó mú ló máa pèsè ẹ̀ wá, that is God. But because from the beginning mo sọ pé Ọlọ́run kí mi 30,000 àmì ẹ̀ 30,000 ìrọ̀ Ọlọ́run kọ́ 30,000 ó rẹ̀ rí dá bá Ọlọ́run 30,000 mi á pèsè ẹ̀. You let him know I don't have 30,000 and I have 30,000. Where would I get it? Provide if it's you. Wàá dẹ̀ máa mú ice cream lọ́n tiẹ̀ wàá dẹ̀ máa wú tiẹ̀ by himself ó máa pèsè ẹ̀ wá ó yá owó yẹn rè ó yánu dá. But the moment your life begin to live in struggle, check it very well. Ó ti pa òfin dà sẹ́gbẹ̀ẹ́ kan padà síbi òfin. Ọlọ́run kò dá àwa ọmọ ènìyàn àwọn ọmọ rẹ̀ tá a ti gba ìsọdọmọ ní ọdún Pentecost kò dá wa ká máa sin òun nínú agídí nínú ìlàkàkà tó bá ti kó òun gbé nínú ìgbé ayé ìlàkàkà padà kó yẹra ẹ̀bùn kó fún ọ ní kí n pamọ́ tí mi ò pamọ́ ìlànà kọ́ sí pé mo ti dànù hence má jẹ̀mú yẹn ò lè ṣe. Ẹ ti rí báyìí ẹ̀ tó fúrúgbìn kíún ni yóò ká ẹ kàwé síwájú. 7. Kí olúkúlùkù ènìyàn kí ó ṣe gẹ́gẹ́ bí ó ti pinnu lé ọkàn rẹ̀. Ẹ wá ibi tó tó àkóbá báyìí àkóbá lélẹ́yìn. Ṣùgbọ́n ẹ kó sọ wá pé kí olúkúlùkù kó dákẹ́ bí Ọlọ́run ti pa láṣẹ fún irọ́ bí ó ti pinnu lọ́kàn ẹ̀. So which means ó lè pinnu ìpinnu ìjàmbá fún ara ẹ̀ ó lè pinnu ìpinnu ebi fún ara ẹ̀. Irọ́ ẹ̀ríkọ́ ìlú agbá mi mo ló ṣe pa mí mo dọ̀ nínú gbogbo ẹ̀ ká máa dá kíní kan mo bá ti má dàdí máa dá torí gáà pọ̀ lẹ́tí máa bọ̀ bẹ́ẹ̀ ni. Wọ́n ní àwọn ìjọ kan ní àwọn ìgbà kan kí ìṣẹ̀lẹ̀ tó dé káwọn dárúkọ wọ́n ní máa ń rẹ́kọ̀dù owó tọmọ ìjọ kan bá dá nínú káàdì ṣé bẹ́ẹ̀ wọ́n dá mi lóhùn wọ́n ti mọ́ra wọn ṣùgbọ́n ṣẹlẹ̀ wọ́n sọ pé ìdámẹ́wàá ẹ̀dúró bẹ́ẹ̀ ilẹ̀ mú lèlú sílẹ̀ ọ̀rọ̀ ayé. Ọlọ́run dẹ̀ mọ̀ pé tí àwọn ìjọ máa fi rẹ́kọ́dì owó yẹn sí bí wọ́n ní owó yẹn tó bá kú máa fi ra kú sí ọ̀ṣun bọ́ student gbà kan all those Orthodox churches one of those 4 churches mádàrú kan wọ́n ṣe dáadáa ṣẹlẹ̀ nǹkan tí kẹlẹ̀ ṣẹlẹ̀ ní class card yẹn fún ní Bible class not dídá owó ṣẹlẹ̀ òkọ́ ní class pé nígbà tó wá ṣọ́ọ̀ṣù dá irọ́ ẹ bá rí tíjọkọ bá ṣe léèní wọn lọ káṣà burúkú wà ní ṣẹlẹ̀ òwà record personal money yẹn dá bọ́lọ̀ ṣe fún ẹ ìpinnu burúkú ni as you like make it contribute the money. Now tell me ẹ wá rí ìdí tí ọ̀pọ̀lọpọ̀ táwọn ajá lábùkù fún. Proverbs 23. Verse 10. Mo gbọ́. Remove not the old landmark and enter not into the field of the fatherless. Hallelujah. Ìwé Òwe 22:28. Má ṣe yí àlà ilẹ̀ ìgbàanì tí àwọn bàbá rẹ̀ ti pa. Ìkọ́lẹ̀ yọ sùn. 22:28, 23 verse 10 ìkọ́lẹ̀ yọ sọ. Ní Yorùbá ó ní má ṣe ṣí àlà àtijọ́ má ṣe bọ́ sínú oko aláìní baba. Ní 28:22 ó ní má ṣe yí àlà ilẹ̀ ìgbàanì tí àwọn bàbá rẹ̀ ti pa àlà landmark ipa ọ̀nà tí wọ́n ti pa kalẹ̀ fún ìwọ́dé tán ó parí. Báwo ló fẹ́ ṣe rí?
ta kọ òde láti bá yín gbé ẹ̀fí ẹ̀mí ìfẹ́ bá mi gbé ẹ̀wọ̀ àwọn tí ṣáájú òfi ẹ̀mí ìfẹ́ bá mi gbé àwọn tí ṣáájú ṣẹlẹ̀ yìí ẹ̀mí ìfẹ́ náà fi sin Ọlọ́run ṣùgbọ́n àwọn à ń sìn wọ́n ní ká fi tí wọ́n wé tiwa. The difference is totally clear. Everybody. So let's check ourselves. The last 3 verses, the 3 verses. Second lesson. Ǹjẹ́ ẹni tí fi irúgbìn fún afúrúgbìn. Ẹni tó fi irúgbìn fún afúrúgbìn. Àti àkàrà fún oúnjẹ. Àkàrà fún oúnjẹ. Yóò fi irúgbìn fún yín. Yóò sì sọ ọ́ di púpọ̀ fún irúgbìn. Ẹni tó fi irúgbìn fún afúrúgbìn. Ẹ̀gbọ́n àti àkàrà fún oúnjẹ. Ẹ̀yin wá rò bóyá ẹ̀yin lè ṣe. Mímọ̀ ewu sàtánì ṣe yí èrò ìdá sí èrò Ọlọ́run. Kẹ́ máa ro ohun tọ́lọ́run fara yín. Bí o bá ṣe èyí tí mo fún ọ lówó. Tí o máa rí aṣẹ ìrà lẹ́nu tiẹ̀. Àdìbí tẹ́lifà náà bẹ́ẹ̀ sọ pé tí o bá ṣe tí mo gbàdúrà tó gbé ẹṣẹ́ ẹnà owó iye àwọn tó sọ bẹ́ẹ̀ ń ṣẹlẹ̀ yìí. Irú ohun tí wọ́n gbàdúrà fún èèyàn tó ló padà pa wọ́n. God will disgrace such a person. Wọ́n rò bí àwọn ló mú kú. Wọ́n á dà padà sódà ara tirẹ̀. Bí a gbàdúrà fún rẹ̀ kíkí ní ẹ̀kọ́ ló ń gbà yìí. Ẹ̀tí ní pàtó tó lájọ́ afọ́jú tó ń rebuke tó ń bind kan tó padà pa òkúta ètò afọ́jú ọdá ní màdínà ló mú kúrò lórí ilẹ̀ because they both in themselves wọn ò rí pé òun ló ń fi àkàrà fún oúnjẹ òun ló fi irúgbìn fún àwa tá à ń fúrúgbìn. Ẹ kàwé síwájú. Yóò sì mú èso òdodo yín bí sí. Yóò mú èso òdodo yín now ibi tó wà rí irúgbìn ẹ̀ṣọ́ ní òdodo nínú. Má bí sísì máa rẹ̀ sí ìlérí rẹ̀ fún Abraham ní wóyí ọdún titun ìwọ yóò fọmọ ṣeré. Ó ní máa bí sí máa rẹ̀ sí ó lè bí sí tó bá ní àìṣòro nínú èso irúgbìn ẹ̀. Ó ti fi irúgbìn fún ẹ ṣùgbọ́n òun fúrúgbìn nínú èké nínú àìṣòdodo ó lè bí sí ó lè rẹ̀ sí. That is the problem with us in celestial person now. Ẹ ń da ẹ ń sa ipá ẹ ń ṣe gbọ́ ẹ̀ ṣùgbọ́n you have no testimony. Check yourself. Untruthfulness is in you. You can't lie to yourself now. You can't lie to God, sorry. You can lie to yourself. Everybody can lie to yourself. But to God, you cannot. How come out whereby when you are ready, you tell me the truth. Ẹ̀yin tí a ti sọ di ọlọ́rọ̀ nínú ohun gbogbo. Ṣẹ̀gbọ́n. Fún ìlàwọ́ gbogbo tí ń ṣe ọpẹ́ sí Ọlọ́run nípa wa. Àwa ṣe lórí tán ò láwọ́. Ó lè pọ̀ sí. Ọ̀pọ̀ orò bóyá lẹ́yìn táwọn bá dáadáa mọ́ àtán ibẹ̀ nìkan ní ìbùkún wà. Tásọ̀ bẹ́ẹ̀ tàbí bẹ̀sẹ̀ tó àṣíbi tí ọ̀nà ìbùkún wà ń ṣẹlẹ̀ yìí. Àwọn aláìní tí ó ṣe fún wọn. Láàárín ṣọ́ọ̀ṣì mo sọ mi sọ àwọn tó wà ní ìyá àtàlọ́ fún ní àwọn oníbà àtàlọ́ fún 10 naira. Ìwọ́n kébẹ̀ ṣe wà ẹ̀ fún oníbà ní 500 naira rí. You know, tell yourself the truth. Ọdẹ nira gan òfin rí 10 naira wà pàṣẹ 10 naira ìyàwó ètò ti yá ń bẹ̀. Ètò play wà ní àfẹ́ra pure water. Tàbí wà fi ṣe gá àbí fún ọmọ ẹgbẹ́ láti fi ṣe ẹgbẹ̀lẹ́bẹ̀rẹ̀ biskit. Ṣùgbọ́n tó ti yá yánmọ̀ yánmọ̀ wá ṣàjọ. Àbẹ́ ti máa ṣe wájú everybody. Lójú ọmọ. Ìwọ́n gbọ́ asán lórí ẹ̀dá sí. I can't lie to you. Mẹ́sílẹ̀ lè wà ọ́. Ṣùgbọ́n wípé òun ṣe lọ́kàn rẹ̀ tó dẹ̀ ń pa àwọn aláìní tẹjọ́ ń sí Ọlọ́run ti sẹ́gbẹ̀ kan. You are doing it in vain. Better you stop it. Tẹjọ́ ń sin Ọlọ́run tẹjọ́ ń gbé ládùúgbò kan náà tí kò fọ́jú. Not the lazy ones. Because òun náà dá ìṣe ṣùgbọ́n kò tí bá mu. Give. Don't borrow. Give. If you cannot give, don't borrow. When you borrow, kò sí èrè fún. You give. Lẹ̀kẹ̀ ìsíbẹ̀. Àpàdà bá ẹmú máa fún mọ́ owó tẹ́ ń fún kọ̀ bí mọ́ tí ní ẹ ṣe báwo ṣe kàn yín wọ́n ní wá múlẹ̀ kejì. Let God himself tell you not to give him anymore.
ẹ kàwé síwájú. 12. nítorí iṣẹ́ ìránṣẹ́ ìsìn yìí. Iṣẹ́ ìránṣẹ́ ìsìn yìí. Kò fi kún. In English, that verse 12. For the administration of this service The administration of this service not only supplies the wants of the saints. Not only supplies the wants of the saints. But is abundant also by many thanksgiving unto God. Hallelujah. Hallelujah. Nígbà tó fún ọdún wò pé nígbà tó bá fi tẹ́lẹ̀ fún gbogbo náà tún lọ pé kò ní dáwọ́ ìkórè ṣọ́ọ̀ṣì ẹ̀rẹ̀dẹ́gbọ̀ pẹ̀lú ìtẹ́ fún. Don't you know even in giving tithe one bẹ̀ bẹ́ẹ̀ni you have been giving about 1,000 yìí gbogbo your tithe ọlọ́run bẹ́ẹ̀. Not money you borrow, not loan to lọ yá o, wọ́n máa dá 10% loan o, ìjọba máa mú ẹni o, wọ́n lè ní ṣọ́ọ̀ṣì mú bẹ́ẹ̀ o. Give. Wọ́n kọ́ ló gbàdúrà give na. Even though gbàdúrà fún un ló máa àdúrà ẹ̀ṣẹ̀ ẹ̀lẹ́ lórí, so must give him back his own. Fún lè tó ṣe o ṣe o dà. Níbẹ̀ náà nínú ẹni bẹ́ẹ̀ àti dáwó kúrò àdáwó gbé ẹ̀yà àwọn ìyá bí máa wò á tó ti ṣiṣẹ́ ni tó ti ṣe iṣẹ́ ni inú náà bẹ̀ sí máa dùn á wà níbi ìdọ́gbẹ́ pẹ̀lú àwọn ènìyàn tó ṣiṣẹ́ ṣùgbọ́n kò ní gbàgbé wípé Ọlọ́run ní gbàgbé ìwọ ló mú rẹ̀. Hence everybody come in the maturity of thanksgiving unto God. So ìbádàká yí ọkàn ara wa wò tó bá ti ríra ẹ pé àti ṣoore máa nira fún ẹ ọkàn ẹ̀mí ẹ̀ sì wà nítúbú. Hence ọkàn ẹ̀ a lè mú ṣọ́ra. Ẹ̀yìn kíyèsí ni ẹ̀yìn tó bá ti bẹ̀rẹ̀ sí ṣe oore the first day ó ṣe January ó ṣoore ní February tó bá ṣoore 10% lóṣù yìí á ṣe jù bẹ́ẹ̀ lọ ní February kọtí bẹ́ẹ̀ lè sọ nìyẹn á máa mú ọkàn ẹ̀ ṣọ́ra kò ní máa fi ìdọ́gba sí oore tó ń ṣe. Tó bá ti gbé o ti fi ìdọ́gba sí oore tó ń ṣe 5% tó máa ṣe 5% tó máa ṣe everybody ẹ̀bọ̀ tí mo owó tó máa fún everybody. Ẹ bá lọ bá lápá yẹn sí owó tó máa fún kò ní 5,000 naira lọ kò lè fún 5,100 rí orí kọ́ ló ń ṣe o ẹ̀yẹ káwọn ti bẹ́ẹ̀ ronú sí gbogbo olóbi ń ṣe omi kan kádàrà wa ni àwọn 5,000 kẹ àyẹ̀rọ mi lọ gbà mọ́ ó dowó ẹ̀rọ bẹ́ẹ̀ náà dé àwọn èrò táwọn máa ń ṣe nìyẹn o àwọn kan wà bí láyé yìí torí kí ni ohun tí wọ́n ṣe kò sí pẹ̀lú èrò gidi èrò kún náà fi ṣe. There is no how you meet them. Kó lọ máa fún orí 10 naira, máa fún ní 1 million. Kó lọ fún orí 10 million, máa fún ní 1 million. Why is 1 million every time? Because that 1 million has something in it. But the people of God wọ́n ṣoore àdéhùn ọkàn wọn ṣọ́ra tó bẹ́ẹ̀ gẹ́ àwọn gọ́wọ̀ ní ìgbà tí wọ́n máa kó ọ̀pọ̀lọpọ̀ máa fi ṣoore kú. Hence wọn lè wá lẹ̀ mọ́ because wọ́n ṣe nínú òdodo. À ń gba ládùúrà kó bá mi jọ̀wọ́ kó gba ẹ̀mí wa lọ́wọ́ túbú. Kó dá ẹ̀mí wa nídè lọ́wọ́ páńpẹ́ ayé. Gbogbo èrò tí kì í jẹ́ kí ẹ̀mí ènìyàn lè ṣọ́ra nínú oore ṣíṣe lónìí ẹ̀mí náà kó di ìfi gbogbo láyé wa. Ẹ̀mí rẹ̀ tí pẹ̀lú ẹ̀mí ènìyàn láti máa ṣoore nínú ìrìn àjò ìgbàgbọ́ yìí kó bá mi jọ̀ọ́ kó fún ẹnì kọ̀ọ̀kan wa. Ní orúkọ Jésù.